أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم هذا بيان للناس وهدى وموعظة للمتقين صدق الله العظيم أكوكيتوا البيان أوتنتيتو نيليشوا Culture TV. Lorita Mary, Nilila Nilukutono. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Bubu enti enwa ni bubu agbaye ni eje nwi tori pe oduniwa aise aima oloko nile ise wa Culture TV. Ni bayi gege bi eto albayan eyi ti yo mo waye ti gbogbo wa si mo wo ta si jojo mo gbadun kakakiri gbogbo agbaye gege bi eti mo wa bi pe pataki ni nta jokoti be erongba wa si ni kiko wa wa na ka dolohun oba wa mo ninu eto wa ni albayan adupe fun olohun oba eje mi na si waju kin ro die nuko awon afa bo ti eje pe okan gbogi nla wa na lawuja awon lalafa Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh akibugu agbaye pata awa dupe fun oba mi Allah to ni ki eto yo ma sese ni le se alal baraka ni Culture TV walhamdulillah inal hamdalillah nahmuduhu wa nasta'inuhu wa nasta'dihi wa nusalli wa nusallim ala khairil anami sayyidina wa maulana muhammadin sallallahu alayhi wa sallam من أرسله الله رحمة بشيرا ونذيرا للعالمين صلى الله عليه وسلم لما بان يومبان نبي يومبوا أبايه نبي تاتين ووا في فون ألون أفوق فون ألون أسفوق فون ألون وبا لوري توا البيان تي أما ريو نبوا أبا تسمع بادو بابا بابي أجوي أجو تي أبايه تي مناني أو كاتي مني الحاج محمد الأول توفيق بابا لالويو على لويو kema ban samia dada a ni la luole wala baiza la la wa usuwa saili moyen pour amotin wa baola kikoti fa barakati mi wal maktu mi sumi ya intau likati mi wilayatin wa kitman utbatin Kata mali mola kama la wilayati kama kutmoti azabi hui wakalmoti sayezi lukati monsura wilayati faleza waliyun bada uvil moshiyati sayezi lukati monsura wilayati Ekaabo pada si ori eto gege bi asema eto yi albayan eto kan gbogi fun gbogbo elesin islam ati gbogbo en to fe da olohun oba re mo daada tori opolopo nbe ta la nsin lohun to si je pe a mo lohun ta nsin erongba wa lori eto albayan ohun na ni lati le ba je ki ko wa wa ka mo lohun ta nsin gan ba ti wa mo a mo bo lati sin ta ba wa mo ba ti sin o na mo bi o ti gba lowo wa ni gbogbo ojosin e ti abansin ati gbogbo n ta wa tun lero pe josin ni be ti si se josin ninu eto albayan lati ma se alaye funra wa daada gbogbo eyin ti e n wo wa jake jado agbaye mo ni mo gbalejo lori eto ni ojo toni gege bi ise wa ni ori eto yi alejo mi o ko won wu wa daada lenu mi lati pe toro ko won je mo baba nla baba nbi ati pile yowumi ki agboro lenu oloro gangan alejo wa lori eto toni tori pe eto yi ki seto ruwa ogiriwa ta kan mo yo gbogbo nta bari sinu eto be ko eni to ba ma bi tin lo to si dolohun ba ma awon alejo wa lori eto yi alejo wa lojo toni eku dede akoko yesi ku jo meta eje kara ile omo yin alhamdulillah rabbil alamin si waju onko mo koko fe ki olohun oba dani waye oba dada olukapa lori ongogo ipe atahiyatu lillah naam azakiyatu lillah naam tayyibatu salawatu lillah
Assalamu alayka ayyuha nabiyyu wa rahmatullahi wa barakatuh. Assalamu alayna wa ala ibadillahi salihin. Ashin wa fam. Lẹ́yìn kéke tọ́lọ́run àti tànà Muhammad sallallahu alayhi wa sallam, mo kí gbogbo àwọn ìlàrí ọlọ́run pátá, mo tún wá kí wa olóòtú ipe wa alaykum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ káàbọ̀, adúpẹ́. Ẹ jẹ́ àmúrúkọ yín, àwọn èèyàn ti rójú náà, wọ́n máa wo bàbá onífìlà yìí, àfa wo tún rèé, ẹ jẹ́ wọ́n mú ọkọ yín àfa. Orúkọ mi ni Sheikh Adam Muhammad Qasim, tí gbogbo ayé tó ń pè ní ọmọ májẹ̀mú Sirruzati Bukata Allahu. Sirruzati Bukata Allahu, ọmọ májẹ̀mú. Àwọn náà ni a gbà ní àlejò lórí ètò wa Albayan ní ọjọ́ tòní. Ìlú Kútọ́nú la fi kalẹ̀ sí iléeṣẹ́ wa Culture TV, bó tiẹ̀ jẹ́ pé gbogbo ayé òun náà ni ọwọ́jà wádé ni gbogbo ayé ilẹ̀ ti ń wò wá. Ṣùgbọ́n àfá mi, ìlú Kútọ́nú la wà yìí, bó lẹ ṣe, bó ni Kútọ́nú ṣe jẹ́ nínú ìrìn àjò gbèsè ayé yín, àti pé bó lẹ ti ń bọ̀ kẹ tó kàn Kútọ́nú, kẹ tó tún wá dèlú Àjàṣẹ́ àtàwọn ibi tí wọ́n ti mẹni tí ń jẹ́ sí Rosati. Ẹ ṣeun olóòtú. Kọ́rọ̀ mi má bàa gùn, ọmọ bíbí ìlú Savẹ ni mi, ṣùgbọ́n Savẹ torílẹ̀-èdè wa Benin bí náà, alhamdulilah. Ibẹ̀ náà wọ́n bí wa ṣe la dàgbà la bẹ̀rẹ̀ primary kà tó wá tẹ̀síwájú inshallah. Àwọn òbí wa, àwọn wá láti ìlú sẹ́yìn ní ìlú Nàìjíríà lọ́wọ́n ní state Ọ̀yọ́. So ìyá tó bí mi jẹ́ ọmọ Dasa. Savẹ náà ni wọ́n fi Ṣe bùjókòó. Wọ́n fi ṣe bùjókòó. Ibẹ̀ náà ni titán dé bá wọn, Ọlọ́run kò bá kẹ́ wọn, kò sáà lè kún kí àjẹgẹ fún wọn. Àti gbogbo àwọn òkú ọ̀run pátá. So ṣé ẹnu mi ọ̀fẹ́ gbà díẹ̀ torí pé kíni, kò sẹ́ni tọ́lọ́run ò ṣoore fún. Alhamdulilah. Ṣùgbọ́n fìtì ẹni ọ̀hàn kó lè máa bá a jẹ́ ọpẹ́ dúdú fún ọ níwájú Ọlọ́run. Wọ́n bí mi ní ibi ara, èyí tó já sí pé àánú Ọlọ́run ni tó ṣe fáwọn òbí mi. So bíbí yìí ló ṣokùnfà ìrìn àjò mi lénìí. Bíbí yìí náà ló gbé mi wọ ìlú Àjàṣẹ́ ní 1999. So àṣẹ àbápàdé 1999. So àṣẹ àbápàdé àwọn olóògbé wa Alfawa Sheikh Matinu Akorede lọ́wọ́n kò bá ṣe kẹ fún wọn. So látọ̀dọ̀ wọn la fi tẹ̀ sí ọ̀dọ̀ Sheikh Mahmudu Ayinde, ọlọ́run kò bá ṣe kẹ́ àti gbogbo Àjàṣẹ́ kan náà. So ariwo wa káàkiri ń gbà náà lọ́hùn-ún. Ṣùgbọ́n bọ́lọ́run bá fiṣẹ́ yín èèyàn, tọ́fà fiṣẹ́ rán èèyàn, àìdédi iṣẹ́ ká tó máa ṣeré mọ́. Èyí ló ṣokùnfà bí mo ṣe wá padà kúrò ní ìlú Àjàṣẹ́, tí mo tún tẹ̀síwájú ní ìrìn àjò mi tó fà á tí ọ̀pọ̀lọpọ̀ ò fi rí mi mọ́ bí alára. Pípadà mi wá ó mú nǹkan púpọ̀ dání. Torí tọ́lọ́run bá dá òjíṣẹ́ kan sí ìlú kan, ó ní iṣẹ́ tó fẹ́ wá jẹ́. Lóòótọ́ àwọn ayé máa sọ pé Adamu ọmọ àmì ni abi pẹ̀lú orúkọ Muhammad sallallahu alayhi wa sallam. Èyí táyé gbọ́ nìyẹn gbà náà, omi ń bẹ tá a sọ fáyé tí ń jẹ́ kí wọ́n sọ, torí pé kí wọ́n má bàa pè mí ní ohun tí mi ń jẹ. Àánú lọ́lọ́run fi mí ṣe fún àwọn òbí mi àti fún orílẹ̀-èdè táwa náà. Bí mo ṣe jókòó yìí, ẹ jẹ́ á mọ̀ pé Ọlọ́run ṣe dáadáa fún wa ní orílẹ̀-èdè Benin. Ẹ jẹ́ kí a tún wá mọ̀ pé Ọlọ́run lọ́lọ́run, torí pé gbogbo ibi tá a bá ti rámí Ọlọ́run, ọ̀yà ká lè mọ̀ pé Ọlọ́run fún rẹ̀ ń jẹ́wọ́ sí ara rẹ̀ ni. Bí mo ti jókòó yìí, kì í ṣe pé wọ́n ní bóyá àwọn kan tún doubt àmì Muhammadu ń bẹ lára mi, àmì Allahu ń tún bẹ lára mi bákan náà. Èmi tọ́lọ́run bá wá ṣerú ẹ̀ fún kí lọ́yẹ kí n máa ṣe, ọ̀yẹ kí n ṣe òdodo pẹ̀lú tọ́lọ́run fi rán mi ni. Orí ẹ̀ náà ni mo wà tí mò ń jíṣẹ́ Ọlọ́run yẹn káàkiri ẹ̀. Gbogbo ibi tọ́lọ́run ti rán mi dé, Ọlọ́run kò jẹ́ kí ìrìn àjò náà tó kù kò ṣe ní rọrùn fún wa. Amina Mustajab, amina ya Allah. Ẹ ṣeun, ẹ kú àlàyé.
Ah, Sheo Adama, Ami Olorun, Siru Zati. Nti mo ni kin bere ninu ibere ni pe ise Olorun na te gbedani. Bo lo ti rorun lati je ise Olorun na si. Olotu. Ojogbon leyin na ko rorun. To ba wa rorun ta la wa fe bi ti wajo. Sugbon sibe sibe ati siyin ma jemu yen pelu Olorun. A si je na ni. Ara ni ba ni debe wa l'Olorun. Be. Ara ni ba ni debe l'Olorun. Ta ba fe ka nsin o ti pe 20 odun ti mo ti wa lenu se ti mo ti nje. Alakbar. O ti pe 20 odun lati 2000 ti okiki yen ti nkan ka ka kere agba laye lati wa lenu se Olorun ta nje. Awon ita je labenu lopo ju ita je ni ta gbangba lo. Ojo wa se kan imo. A wa dupe pe iyun na ni ami ije ni Olorun. Ti Olorun fi han wa latara irin ajo yen ko rorun sugbon adupe lodo Olorun e ti ti so loro pe anabi wala ijo toju anabi ri to ni ise ijo Olorun awa ina n toju ri to tori pa fe jise Olorun walhamdulillah wa kafa adupe fun Olorun oba na ti a ba wo ni orilede wa Benin bi gege bi irin ajo yin lotun losi ati ni bi te ti ko Islam wa lorilede Benin awon egun ni so joro njo se dede mo ye de nlo ni e ma fi binu gbogbo ara ile njo se dede bi mo nlo nu afami opanilekun o si panilerin tori n to fi pa wa lerin ni pe so ye ko tun ja se pe un ta te tun ma ro niyan abi un ti o tun ma je ibere wa nipa Islam ta gbe dani ni bita yi laju de bayi Nto wa fi panilekun ni pe awa mesi awa wesi awa ri pe esin na se kojo kojo irin ajo Islam arara to Islam o duro dede esa Islam o sare lorilede wa Benin bi o sare gan ati lopolopo awon bi ti won o gbalaye o fe esi bi ta de ta ba pe Islam o sare koda awon muslimi won samodi Allahu akbar bene won sare Islam o gan sare lori aisi agboye esin wa nkan meji na lo npa wa sa loga ninu Islam ben agba pe ana Muhammad sallallahu alaihi wasallam on lo Olorun ran fun wa on lo ran si wa sugbon oga po oni kanukun wa se party won so Islam won so the concourse akoko ni elekeji imo ti wa po debi wi pe a ti e fe mo yi ta fe mu ma ben bi nkan ba po ta se ntani o tun ba ti po na se mo bo ga kokan ni o da da bayi ibi mo ba ti tun po ju na e fitina oni mo na so n ton se Islam la re imo po imo po ko je aloga ko je aloga iru e ba mi o dun mi pe asiko yi o a mo ge kekeke awon ba se loga yi awon oga wa lati pile lo ti wo ni abi ngba ti olajude ti ma po ati le ni awon ogagun o ti duro duro oga ni abi ngba to di pe imo wa po to lukaluku ke lo repete la wa yaya ku yanu Islam ibere ta ibere yi beyan bọlọrun ba fun yan ni imole yo fe jin so won tori ta ba fe so ipile Islam mo ro bi latodo awon sabe ni tori ko wo latodo anabi kan Muhammad sallallahu alaihi wasallam dori ana Muhammad sallallahu alaihi wasallam mo latodo awon sabe sahaba amo so wo latodo won ni awon ojogbon je oye wa yi pe kin so nipa lebo awon sahabe be sugbon enu mo nkan eyo kan ti mo le so laarin yen ni wi pe e ri pe lati igba ta nabi ti papoda ni oro khilafa ti to ti n bi mushkila die die fanfa ti n wonu e debi pe koda awon alubeti gan won ti e fe gba won laaye Olorun de soro won sinu alquran sibe so ati igba yen na ni nkan yen ti n wo sa ati gba yen lo ti odori awon tabi awon sahaba owo die laarin ti won awon tabi ul tabiin hatta sa'irul muslimin fil alam Allah alhamdulillah to Olorun ni oba ti oba wa naro amen nti o si fi naro na ni pe ka gbo agboye Olorun ben ka gbo agboye esin wa dada afa mi ibi ti mo nlo ni pe Olorun ni wa ma khalaqtul jinna wal insa illa liya'buduni amo wi pe ibi ta wa afa ntumo fun wa ni pe ijosin kini nje ijosin na gangan nu won da wa ka sin won o e je riran ri kini nje ijosin ẹ ṣeun olóòtú ṣe rí ayàtẹ mú jáde yìí
oda gege bi orin ti everybody man saba kun papa julo awon ni mimo ninu islam to aya alquran ni ko godo won lenu enikan sugbon aya yi on to so fun wa lo da wa la le ni abi aye lagboye awon kona ta ba fe so nipa islam a pa boya oro le pada debe ta ba fe so nipa islam awon eyan ti e kokko ni agboye nipa islam arara ato tori pe won mu ori islam won fi gbugba ara e to kun le ni won mu ori bi mo se gba ti mo se analyze bi islam se nlo lagbaye mo ri pe awon eyan di ori mu abi apa kan ni bi ori pelu won wa ju gbugba ara to kun le ni won so awa tun wa ri pe awon to ye ki won pe ni sakiyesi ti won ja awon ojogbon to ye ki won pe ni sakiyesi won wa n te pinpin mo apa kan eyan na eri pe awaye awa se lohun ni o ehn ba se wa se lohun yin na ka ma kirun ni enjo ba kirun yo wo na enjo ba kirun yo koni se gba o ba gbawe oni se gba oni sawo nkan kan de bi wi pe awon wa si tin waye nisin awon wa si tin tun leyan ko nu islam ni sa o si jobe looto awon eyan fa se agboye islam o si sa ki wa ni islam esa laye apa kan ti won dimu e je ka yo gbo pe apa kan bi won dimu re eyi to po re pete tan fi le bayi tun ni e je ki gbogbo eyan kan won wo wa ese won looto nigba ya na muhammad sallallahu alaihi wasallam la nabi ti ko tan le ko je ki nkan kan orun mo Jibril lo yo se anabi Muhammad sallallahu alaihi wasallam nigba ta won sahabe nbe pelu e na'am nigba to de de o beere awon beere kan lodo anabi ki won to se faaji toro tun ba anabi se faaji de ko to lo ara faaji to ba se la awon question to beere keyin sugbon no awon beere to kokko beere ibeere meta ni oni fa beere ni anil islam akoko nu akhbirni anil islam hadisi npo ngba wa nle ke ngba na akakoja bo se wa je hadisi to ja si pe gbugbu wa na lagbe dani ati e wa kakun ko elomi oboye wallahi ojulowo oro lo de wa nbe ko sagboye nipe arara o to wa ni fa bere na anil iman o to bere ihsan ngba to debe loro duro yi to kun faaje lo tele to mo ipa nabi oni fe fesi nkan mi akoko ekeji eketa ibere ohun gogo ni ta npe ni islam dinu esi wo la nabi fun akhbirni anil islam to ba disi unti wa bi jibril ti yo si won fa asnada rukbatayhi ila rukbatayhi wa dawa kafai ala fakhizai demonstration ni wo de joko e ba disi na dun ti won ba nko yen ni de omodun meje la ti ha sori ngba ta ti lodun meje la ti ha sori mo ti e bayin dupe te lo le ke emi awa ta awa gba le ke uri awa n pada n dupe pe olohun o fi wa le ki won ko ikogi ko si wa lopolo alhamdulillah to e po olohun fun re lonun wa ni eri akoko anabi ju islam fun oju islam bo lo ti ju e islam yin o foruko jo esin islam ni won ni tuma kana awon afa to ngbo mi o ye yin e salaye fa won yan o wa ju e nkan marun o ni yin pin sona marun so that ti won ba bere lodo muslimi pe origun melo ni islam ni leni gbogbo muslimi o dawin pe origun marun opo marun ni islam ni irode ni opo meta pere ni esin islam ni opo alakoko yen lo pin sona marun iyen lawon iyen wa di mu ti mo npe ni pe won di ori mu won fi gbogbo ara to kun le opo alakoko abeni won lo ni eka marun eh ni won pe ni opo esin islam o opo islam opo esin islam akoko ni maranu yen shahadatu an la ilaha illallah wa anna muhammadar rasulullah wa iqamus salat wa itaiz zakat صوم رمضان وحج البيت لمن استطاع اليه السبيل اري سو انو مارانو ينا بي با ايپيون نا لا با ديمو اولوتو سا اوان ميلو كان بي تو بو مو يان لوو انو ايگگن انو مارون غان تي او بي بي او لوو كو لي يان زكا بيني بي او سي لوو ايين ريسه ايين ريسه لو مكا كو لي لو حاجي سا بو ني او سي سي ميجيجي يان تو بو
elomi si le mo ri anfani mejeji ni ti je jade laye ti e ku aya si pe islam re o pe ni e to ba ye pe mejeji yen na ni olohun to ti wa mo be lo fi awon aye to kun le lati fi tun se fun wa eri so ita won yen di mu ni yen yi to wa tun wa man pa mi lerin ni pe nnu mararun akoko yen na olotu be yen o ba ma kirun to ba je muslimi won so po wona o wona oro yun ni ma pa mi lerin pe muslimi o kirun yo wona mo ma n pada bere pe se ti eyan oba kirun abi eni tin kirun ta ba ni muslimi ti o kirun yo wona aya si pe muslimi to kirun yo wa lijana gugu awon tin kirun patapata ni won wa lijana sa olotu gugu eni tin kirun ni o wa lijana se be ni sa bi won ti se lalaye alaye ta as-salat ninu oporun ta gbo lenu awon afa dandan ni ninu islam be n ba ti kirun amorun nikan ko emi gan bi mo tin soro yi o ye mi na pe run nikan ko ni gbe yan wa lijana ri nbe baba rafa kan gboro bi baba ye be eko re tun ku ko tun lo le keko nkan nto fa ti mo fi bi ni ibere yan ni pe nkan po lara esin islam ta gbodo salaye fa awon eyan yato si awon kan yen nto wa fa ni pe se ri irun oran eyan lowo pupo ti yan ba je muslimi bi ti mo lo ni now awon ofin to di irun mu akoko nbe ni concentration igbemi sinu nta nse melo leni to le gbemi si ori irun to ye pe to ba fe kirun a le concentrate daada latoke emi o ni si mi re e pe mi un oni ja lo se e ja tete kirun tan ka lo ri ya alagbaja e ja tete kirun tan bi ta wa o yin ti igbo wa ajo e je nkasiri na kin so so le igbo wa ajo yi to wa pa ni lekun ju ni pe awon ti won je imam ti won fi wa kirun be n ba n gbo mi eyin imam e dakun e satunse be eyin na mo bi te ku si a ni tasiri wa faye awa isalatako alalaye ni wa awon muran lowo besin ni olohun ni gbepo ki dide pe ko wa re islam lowo hadisa na muhammad sallallahu alaihi wasallam e tun arin yen se seri un to wa ni di oro yi ti mo fe so ni pe irun kiki o fun wa ni awon challenges to po ni pe a gbodo wa concentrate ka to le kin eyi gan ni o mu ki awon sahabi na muhammad sallallahu alaihi wasallam ni baaye won ta nabi test won won pasifa be won si gba certificate alijana won de gbianju awon o si okan won o pin yele yele lara esin bi titi wa se ri leni tori pe yanrin yanrin aye lode ni wallahi ko le je kokan wa papo ni din irun eyi lo fa sababi ti mo fe fi wa pe awon eyan sake si nkan to kun lara esin islam to ye ka moju to e ja ko awon eyan ba ti sumo lohun n lo se kokoju isumo olohun isumo olohun e ja pa awon eyan bi won ba ti ba se isumo olohun bi won se da olohun mo bi won se dara won mo bi won se sumo olohun iyen ni e ja ko awon eyan latara be ni won mo run kin atara be won a ma we gba atara be won a mo zakashi atara be won a mo kini je aji aimoye yen sa ni lo aji ni ode ni to ja ji ko okan lo na ni okan lo olo mo lu maka tori sin o si lo wa awon eyan nbe eh sa o to lo se baaji ko elomi lo ta goro be dada be elomi lo ta ngba ta wa lo ara awon eyan ta ko goro dani mo ma n bi en lere pe se ti wari olohun o wari ta n so fun yin pe goro mo ta han yin olohun gbo na ni e da fun se ri pe lati le le ti ba lada aji je bayi ati le laji ti bo mo yin lowo tori goro le fi wa oda awon yen tun lo rendezvous sa la ilaha illallah muhammadur rasul ase maiyatul lai kiyan wo na to lohun fi ma be pelu e iyun lo koko se pataki na ibi ati subunu ibi ati subunu yen sa ibi ati subunu fa'arifu ni qabla an ta'buduni wa man lam ya'rifuni fa kayfa bo ni o ti gbegba eni ti le paraku ti o mana o wa le ri mo ona osogbo bo pe islam akoko ba ti wo ekeji bo ni o se se imani iyin o pin sona mefa be ni a ti ti imani awon eyan ma yi to wa je le keta nu awon opo ki lo so fun wa on anta abdullah ka annaka tara ngba to bere ihsan ngba ti jibril be lodo annabi inu hadisun to abirini anil ihsan
kininje ma si dada anta abdallah ka annaka tarahu fa in lam takun tarahu fa innahu yaraka challenge ni sa egboro si olohun oba re gege bi eni tinrin fa in lam takun tarahu wo obari fa innahu yaraka molana sha alhaji ibrahim anias ikonu awon ni mimo agbaye ti o se foworo seyin sheikh islam radallahu anhu oni to ba ye pe a ba fe ni agboye un tanabi wi tori wi pe a le gboye baba ni a fe gboye bi adisin se boro ise sokale baba won ati gboye a ma ro pe ko possible bo la se fe sin lohun gege bi eni tin ri ise ki la fe se debe e ri poro concentration na ni sa ṣugbọn ke se concentration niveau concentration ni kan mo kan be a de pe ko easy ṣugbọn seun ni fayin lam tekun tarau bi wo ko ba le rira re mo fa ina hu ya raka ngba yen ni waari bayan ni o bi wo ba rira re mo al bayan bi wo ba ti le pare to rira ngba to ndo si to rira e mo to ri nkan kan mo fa ina hu ya raka ngba yen ni wa le ri olohun re tori pe keyan to le ri olohun a ja si pe o nto won o ri nkan kan mo ta ba wa ko islam jo se ri gbogbo nkan ta kale to je esin islam gan papa se o te won ju la ilaha illallah lo ni sa la ilaha on lo ba gbogbo e ni bere mi o ti bere nu la ilaha to tu pari na si ni mi o tu pari si na ton nu la ilaha illallah muhammadur rasulullah sallallahu alaihi wasallam koda ta ba lo wo irun o salaye la ilaha illallah fun wa irun gan a fin se la ilaha illallah ni ngba ti qur'an o so fun wa nipa nipa irun kiki o so wa ni bi awon iwa poki inna salata tanha anil fashai wal munkar yo wa awon se tin irun se lara wa niyan sugbon ka lo da la ilaha illallah mo ti a ba bere lodo elomi pe araka melo lo wa lori irun for example koni le so araka to wa lori irun eje ajo wi eje so fun ra wa 13 ni tinje under the ahadun valeni numerique ahadun oruko olohun tinje ahadun ni pe aso olohun la ilaha illallah nto won na so fun wa ni pe ko si nkan kan afi allah ko si nkan kan se afi allah gbogbo gba yo wu teyan ba ti le rin nkan mi ko le rolohun bo ise wo la wa fe se dibe ta fi wa ni agboye be ta wa fi wa ru la tesin won fi pe tori teyan ba ti ba de ibe ni esin re o pe sa Allah akbar e wa duru se to tun kun a wa kun lori yi pe aye te ti morun kin a kun lori yi pe a tun jera wa lese yi pe kini kan a n ja sawon nkan ti o si nyama ti o si nkan kan eyin afa eja tun ra wa si eja ronu ku wada a n fi ti wa a fi n ko ba awon alaimo kan tọlọrun ran wa si ṣugbọn sa ẹmọ to jọ ma ri be olootu wọn le gbe ni fẹ ni ta fi ran ti n jẹ egbe ni fẹ ni ta fi ran ti o jẹ ẹni ti n fi sẹran rẹ lọpọ ju awọn tọlọrun fi sẹran awọn tan fi ran tan pera wọn si di ijọsin ijiṣẹ ọlọrun tọlọrun gangan o pe jise ti ọlọrun o pe won da soro ko pe won da soro Allah akbar be awa na sakesi be awa na si babe lagbo awa lalafa awa onikewu opolopo koda opolopo mi jade doctorat lati le larubawa be ni sa ti o sinu pe won ranse wi pe lo si wa si amgba to dele n to gbe dani edo to tile yo dama n to gbe wa ko le wo won le ko le wo won pe bo o ti ya bayi okan sade nkan se dawa na ni so adupe fun olohun oba afa mi a tun pade njo mi inshallah eri a pade njo mi nti mo nfe ni e ba nso gbolo nkan e ba ndagbere fara le pe a pade o oro siku ta fe so lori albayan pelu ase oluwa to adupe lodo olohun a bere eto yi pelu anu olohun a si nfori eti pelu anu e bayi kin to lo gbogbo eyan mo ya mi ninu islam akiyesi mi ti mo fe pe wa si kin to dagbere lori eto yi olootu ohun ni wipe ise po fun wa ta fe se erin ajo wa o jin koja bi ti won land wa se ti won ti code wa gbogbo awon se won code wa e ja ja code yen ka le rin si waju alquran ko si un ti o le yanjo
tori pe aini agboye esin wa ni nja ma sare ka ki o awon omo ya wa ninu islam awon la lo ba lodo awon elesin ti bi mi be daru ko ese kankan te ba n ba won wi pe ki lo fa won a so pe ngba tun ta won wa awon ori ninu ese awon won nja laja losan won je nkan mi loru won je nkan mi loru won nja laji losan won je maliki losan won je nkan mi loru ki lo fa tori pe won ri un ti won lawon fe ode wa islam o yanju gbogbo alquran ninu e ni gbogbo e wa sugbon bi ti won block wa si bi ti won code wa si ko ja rona lo alhamdulillah wa nunazzilu min alquran ma huwa shifaa'un wa rahmatun lil mu'minin atike atalwosa ati gbogbo nkan ta nfe nbe na alquran ninu to wal bayan lest ma gbo alaye pelu asoluwa a tu pade njo mi oruko temi le kan si alhaj tawfik muhammadul awwal baba halaluyo halaluyo etoile bayan e ma sadua koni wole lai lai culture tv waju la mo lo koni ju bayi lo e pade wa ngba mi ma sala. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. هذا بيان للناس وهدى وموعظة للمتقين صدق الله العظيم. أكوكويتوا البيان أوتوتيتو نيليشوا كولتي تي في لوريتا ميري نيليلا نيلو كوتونو.